الحمد لله الذي أمرنا بالشكر ووعد الشاكر الزيادة وقال لئن شكرتم لأزيدنكم صلوات الله وسلامه على الشكور الحليم سيدنا محمد المصطفى وعلى آله آل الوفا وأصحابه أهل الصفا ومن ناجى ناجوا بالوفاء إلى يوم الوفا adọpẹ fun ọlọrun ọba ọpẹ ọba to pa wa lase pe ka ma dupẹ fun wọn ọlọrun to si tun sadehun pe ni tin ba tin dupẹ fun wọn ọlọrun ohun mo salekun fun aki o nse nla nabi wa muhammad eru tin dupẹ eru to more eru to se po ọlọrun ba re fun ra re lo ko pe ko ma dupẹ lodo wọn ọlọrun tin si nda ọpẹ ohun ni gbogbo igba ikena ko ma do lori anabi wa muhammad nikan ko ma ba gbogbo awon ara le e ko ma ba won ti won se dada pelu won titi di ojo esan leyin na aki gbogbo awon ara le ti an wo wa ti an gbo wa leyin ta ti sadua fa awon afa wa awon ga wa awon gbigba ti gba ara le ti gba ara oko latori baba sheikh ahmadu ibnu muhammad tijani al-kutub al-maktum بابا مولانا الشيخ الحاجي ابراهيم الغوزو الزماني بابا مولانا الشيخ الخليفه العام المنقذ من الضلاله شيخ الاسلام الحاجي المقدم محمد الاول رضي الله عنه بابا مولانا الشيخ السيد باب الادرا الشيخ علي سيزي محمد الاول رضي الله تعالى عنه انا ما شبا كبوغو با غيو انا نبو محمد واجو الله اورو والي ني لوري اوپي ني an fi asiko owo yi a fi n dupe fun gbogbo alaranse gbogbo ololufe gbogbo aladuro ti en duro ti wa olorun ko ma se duro ti olukaluku wa olorun ba wa dupe fun yin o aqulu lakum shukran wa jazakumullahu khaira oro pe won na la fe so olorun ba n ba wa soro ninu alquran oni ma yafalu llahu bi azabikum بسم الله الرحمن الرحيم ما يفعل الله بعذابكم إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما الا ما يفعل الله بعذابكم الا ني كلو في فيا جيين فون كلو في فراني فون كيني كبيري لو وون الله كون ما فون يين فون ما يفعل الله بعذابكم كلو وون الله با في ني لارا شي ان شكرتم تباتي جيرو تين دوبي wa amantum tesi gbo lohun ba gbo wa kana allahu shakiran alima olohun ba terin ni oba tohun na mo ndupe ni to si mo eni tin dupe tohun na si mo re jomo e je ka je ni tin dupe bo ti un condition tohun ko bara re no condition is permanent o wa ki eni yo lo dupe o jewo le o jewo gba o jewo awo o jewo shop o jewo laarin egbe o wa bere si ni banu je pe asewo nikan lo wa laye ni bawo ni ti e se to ba ro dada to ba ro dada si ti telomi o ri pe gbogbo bukata ti e to ndamu le lori abere ni ninu osuka tolorun ba diru elomi lori dupe lodo olorun se be mi ti e ni nbe yi o n sadura o ti ku na o wa ladura ogba elomi o ti e ti ri nkan kan se to ti ku ibo ti kole kilo tuku to tun fe olohun o salekun to ba tin dupe ibo ti nimo olohun o salekun to ba ti dupe gbogbo ore tin ba nbe lowo eda tin ba tin dupe olohun mo salekun fun amo ore tin ba nbe lowo eda ti o ba dupe tin tun ronu kan olohun o tun mo da lamu ni olohun ni la in shakartum olohun ni mo fi ara emi olohun ba bura te ba le dupe fun mi la zidannakum olohun ni ohun olohun dandan ni ohun o se alekun fun yin wala in kafartum ti ba wa sore fun yin ti e dupe inna adhabi la shadid olohun ni eje so fun yin o iya emi olohun ba in to le koko ni ipo to wa yen ataye to wa yen dupe fo olohun gbogbo n tohun ko sele si e dupe fo olohun olohun ni se nkan fe da laye ko ma ya yo pele aye ope nbe o awon eyan kan lo wa lewon o ti won rago sowo ti won wa ago ton wo wulo mo awon eyan kan be lo hospital
ti won wa lese kan aye ese kan orun ti won ni kowo lo kala fi ade awon eyan kan be ra ha mo won le so baye la won wa ni abonrun elomi tu ku sowo lowo bese ni won je lo nsunkun le lori eni tomo ti e ku toyun toyun kini ko se obi mo obobirin o n banu je po obobirin eni tohun ti e bi nkan kan ri nko o wa nle oko o n banu je oloko o toju e eni tohun o lade ori nko e so fun gbogbo ni bata gogoro ti n banu je o ko ran ti pe nikan ti e rese ti o fi wo salu bata rara e so fe n to de fila to ge fila ti n banu je e so fun pe kini ki were se olohun ko wo la nabi iwaju olohun ko mo da wa la mu e ja mure eja mure yo ba nene a se lore ti o dupe bi olosa ku ni leru ni bo bayi ti dupe ori owo re olohun ni salekun la in shakaritum te ba ti dupe la azidannakum malikun wala in kafaritum mo te ba ti dupe ina azabi la se didi in fi ya je yin olohun ma fi ya je wa o awon okunrin meji kan be ninu igbo won wa ri nkan kan ti won fi sun abi ki won lo se ti okun ti won ba fe sun to ba ti wa de ti okun ti won fe sun yi iyepe ni won ma nda bora eni akoko lohun dupe lodo olohun se won sha ti en be laye bo te je epe la won fi n bora eni keji ni kilo ndupe le lori ika lolohun ala ida lolohun ala buru lolohun awa o wa da wa le lasan ko ti e toju wa la ilaha illallah iwo ku olohun ma so be kilo olohun da mi saye fun gan na se mi nikan ni ko le ti o ti pa mi ole ti o ti e ti mi mu kuro kini mo se fun se mi nikan ni mo wa laye ni ese wo ni mo ti e wa se lohun na ma so be mo ibi to wa leni olohun ni purpose kan to fi wa nbe asiko to si kuro nbe olohun ba ti mo iwo ni ko ma duro ko si mura se rara re awon meji wa wa nbe iyi to ndupe bo ti jijo kan ni olategun ba gba so wa o wa se dede ohun nikan lo wa ninjo na lo ba laso lo ba laso bora e la ni ti keji to won o dupe ko ri nkan kan alaso bora kuro leti omi o lo sibi ti o ti mo faso bora o n wa leti omi nbe ko tun dupe fọlọrun na lọlọrun ba tun wa ran ategun ko gba gbogbo yẹ pe danu o wa kuku nsun ni o jọmọ owe ni mo fi pa o owe ni mo fi pa gbogbo ore to wa lọwọ ẹda laye tin ba tin dupe yo mo lekun amọ ore to wa lọwọ ẹda ti o ba ti mo pe da o fi ya jẹra e ni bọlọrun ba lohun fun endi e nkan oni po titi kọlọ ma le fikun to ba tin dupe bo se won ki nkan kere fun e titi to ko di olohun lati yo kuro ninu e bo se kere mo e na to ba dupe fun olohun olohun ma se wa leru ti o more olohun se wa leni to dupe se wa leru to more olohun nabi wa muhammad wa ju olohun ibi ta ti mo peda ati ibi ta ti mo peda olohun ko ma se saforiji fun wa ko ma se gba ope wa yi ta du olohun ma se gba fun wa yi ta ti e mo du olohun ma se gba fun wa olohun ko wo la pe a dupe leni gbogbo ori enikankan olohun je ko ma lekun olohun ko lo pe ta nda leni to demi wa si ase ramadan kan imi tun de ba wa laye a tun be lohun ki mi na tun de ba wa laye a dupe lodo olohun olohun ko ma se gbo pe enikankan wa olohun ko wa duro ti wa ko ran wa lowo gbogbo bi ta ba de patapata olohun ma se ba sa lekun agbega awon mo wa ta dupe le lori olohun ja mo oro pe da awon to si ku die fun olohun wo lo pe ta da lori awon ile ko ba se dada fa awon yun na gbogbo ona ta n gba n ri je ta n gba n ri mu olohun ma je ko di mo wa lola ope gbogbo n ta n ri se ta n ri gbe ta n ri gba olohun ko wola nabi gbogbo anu ni olohun ma je ma ba wa ma dawo eduro fun olohun ola ope ta n da fọlọhun gbogbo a panupo njo nsin a jo se alhamdulillahi rabbil alamin le ma mu a wa fi ki o ni di fatiha kan olohun ko wola ita fe ki ita fi ni la fi salatul fatiha pari e olohun wola ita fe se ko ma se gbo pe nikan kan wa bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin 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 arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin allahumma salli ala sayyidina muhammadil fatih lima ugliqa wal khatimi lima sabaqa wal khatimi lima sabaqa nasirina aqbi la aqbi wal adi ila siratika al mustaqim wa ala alihi aqa qadrihi wa miqdari al azim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin.